ti mo ba ti ji se borin ni ti mo ba n soro se borin ni o akoji n pede to larinrin o tomode tagba ke wa ba mi jo eyin temi nile loko ni America ni New York City ni Tropical Grey ni on the 4th of May emi ati Alaba ultimate emabo you just come there you enjoy yourself.